لا تيأسن إذا كبوتم مرة إن النجاح حليف كل مثابر إن النجاح حليف كل مثابر má ṣe jẹ́ ó sú yín tí ṣubú kan bá dé wá bá yín ìyege ń bọ̀ wá gbèjà aláforítì nínú yín ìyege ń bọ̀ wá gbèjà aláforítì nínú yín. Don't give up in despair when you fail in something. Don't give up in despair when you fail in something. Success is indeed an ally of those who are hardworking. Success is indeed an ally of those who are hardworking. Láti àsọ̀nà ẹ má ṣe kó súsú ẹ má jẹ́ ó sú yín. Idha kabawtum tẹ́ bá kọnu kọsẹ̀ tẹ́ jákulẹ̀ marratan lẹ́ẹ̀kan ẹ ṣe lẹ́ẹ̀kan wá ṣubú má jẹ́ ó sú yín. Inna najaha torí pé ní ìyege tẹ́ ẹ rí ni halifu ọ̀rẹ́ ìmùlẹ̀ ló jẹ́ olùgbèjà ló jẹ́ fún kulli muthabirin gbogbo ẹni tó bá ti lè tẹ́ńpẹ́lẹ́ mọ́ nǹkan tó jẹ́ ẹni tó lè gbìyànjú tó jẹ́ ẹni tó lè sapá tí jẹ́ kí nǹkan ó sú gbogbo ẹ̀ ní ìyege success ní wàá padà wá gbèjà fún. So má kó súsú o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.